Àlàó làkó jẹ́rìí ọmọ ni mo bọ́ títí o fi sórí ìlú báyìí lálàó wọ́n bá dé ní ìsìn bó bá rí mi yóò lọ bàjẹ́ bẹ́ẹ̀ ni yóò fi bọ́ rẹ̀ kọ́lẹ̀ báyìí àti rámọ́ mọ̀ ni. ẹ má dùn lójú. Àlàó má ṣàyín mọ́ mi. gbogbo ọ̀rọ̀ burúkú tó ń sọ ni mò ń gbọ́. ọ̀rọ̀ burúkú wo ni pa yín ṣèjì àbórí ń ta yín sá. Àlàó làkó. bó o ní ra wọn. èmi ra. ọlọ́run ọkọ̀ ọmọkùnrin lọ́wọ́. àgbọ̀n yẹn ìsìn lọ sí ń jẹ lọ́bẹ̀. sí nǹkan ọmọ sí ọ́sà. Àlàó. rámọ̀. mi ni bó ni rámọ̀. mi bá ọba mi bó ṣe fi mí sí. ikú mà ti ń ké bí okun gbogbo ara rẹ̀ gbogbo ẹ̀kẹ́ rẹ̀ nínú ìkìkìkì rámọ̀ mo ti pọ̀. Àlàó. ó ti gbìyànjú náà kọ́dà pé òun ṣe spọ́ọ̀tì ọ̀ọ́ni sùlápà. ẹ̀yìn rí ọ̀báàdì àbáàdì ni. ọ̀njẹ́ mi wò lẹ́yìn. kí ló ń jẹ́ ń bẹ̀ tí. sáyé sí ọ ni Àlàó. mo dúpẹ́ pé kí ìsọ̀nà láti jọ pàdé inú ilé mi náà ló kúkú gbẹ́ni wá inú ilé rẹ̀ àsìkáàdì mo fọ́ fún ọ. Àlàó. ọwọ́ à ń yọ̀ lẹ́nu mi àfi bí ewédú o tó yọ̀ tìrín nìkan mi àfi bí ilá mo ti ń fọkàn sí ọ̀rá mọ́ta. torí pa àtijọ́ ríra ti pẹ́ ọ̀n lọ́ fa surprise bó ṣe ń ṣe tó nǹkan àwọn tó gbú ọ lọ ni mò ń sá. tí ẹ fẹ́ yẹ sà ẹ gbà mí Àlàó mọ̀ sọ́ọ̀kì mi bákan. Shut up! olówó èkó ti wà ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni ṣé wàá òkè ṣá ó dẹ̀ pariwo Àlàó bèrè o Àlàó kọ̀ màláìkà ni tí bá tún gbọ́ Àlàó lẹ́nu ẹ̀ olówó èkó ti wà yẹn kádàm ti wà yẹn. sílẹ̀ iná tó mọ̀ sọ̀rọ̀ sí. hello madam respect ara ẹ pọ́nra ẹ lé. ẹ wò ó ẹ fọkàn ara yín balẹ̀ wọ́n ti tún sẹ́kún iṣẹ́ ti yàtọ̀ sí ti tẹ́lẹ̀ ẹ má fojú ànáwó mi ẹni fojú ànáwó pé ọgbọ́nra ní ọ̀bọ̀n wọn lásán owó ń bẹ lọ́ọ̀ mi ẹ fọkàn ara yín balẹ̀ mo ṣe tán àti pé ní tíráàbà yẹn. ẹ dákun lórí ẹjọ́ ẹ̀gbọ́n ṣọ́ọ̀kì yín yáwó mi báyìí àbẹ́ ìyẹn ọmọ rẹ. má sọ bẹ́ẹ̀ mọ́. Wakanda kàmí ń bẹ wájú yìí Wakanda. àkófò Wakanda. Ganiu àbọ̀ ti pariwo kọ ni ṣé Ganiu ló ṣe ń jẹ́ gbọ́tàn tó gbọ́ nílé ayé rẹ̀ nígbà wọn bí owó pọ̀ lọ́ba mi wọ́n yáwó rẹ̀ rán ni àwọn Wàsíù Òdù ọmọ ìyá ń Ghana àwọn wọn gbé wa àwọn Ṣọlá Ajíbádé wọn kọ̀ hàn ó kọ̀ rẹ̀ èmi lọ́mọ ayọ̀kan tó lè fi báyìí rò kọ̀ọ̀kan èmi mọ̀ kọ́ ọkọ̀ rẹ̀ sínú pépà lẹ́yìn tán sọ́ngà ni ó tàn tọ́pẹ́ bẹ́nu ọkọ̀ rẹ̀ sẹ́rọ̀ ni ìlàsàmbá mi bí ọ sí. wọ́n gùn mí gàràgàrà o tí ìbá ti ta alájọbí. olúwa mi ẹ̀rọ. sórí vibration tí bá sàn ní etí o lè kú tó ẹ̀mẹ́ 300 tàbí tí mo bínú tí mo sọ ẹ́